a ti sọ pé Odùduwà Ọlọ́fin Àdìmúlà ló dá Ilé Ifẹ̀. Òun sì ni ọba àkọ́kọ́ tí ó jẹ nílẹ̀ Yorùbá. Oòduà dàgbà, ó tọ́, ó gbó, Ilé Ifẹ̀ sì ń tòrò, ó ń tùbà, gbogbo nǹkan ń lọ ní mẹ̀lọmẹ̀lọ, ó ń lọ déédéé. Láìpẹ́, ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí ní fẹ̀ sí i. Àwọn ọmọ Oòduà tí ó bá iṣẹ́ àgbẹ̀, ogun àti ọdẹ lọ, wọ́n fọ́nká sí àwọn agbègbè tí ó yí Ilé Ifẹ̀ ká. Wọ́n tẹ̀ ẹ́ dó títí lọ sí ìlú bíi Dàòmì àti Núpé àti àwọn ibòmíràn. Wọ́n sì dá àwọn ìlú kékeré mìíràn tuntun sílẹ̀. Ìlú bíi Kétu, Bìní, Ìlá, Ṣábẹ, Pópó, Àwórì, Ọ̀yọ́, Ẹ̀gbádò, Ògbómọ̀ṣọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tirọ́kọ́ tẹ̀gànkọ́, gbogbo àwọn ìlú wọ̀nyí ni wọ́n ń ṣe dáadáa ní tiwọn, tí sì ń tẹ̀síwájú ní ìlànà ti Odùduwà láti mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá. Ilé Ifẹ̀ sì ni gbogbo wọn fi ọwọ́ ọ̀tún tọ́ka sí gẹ́gẹ́ bí ibi tí wọ́n ti ṣẹ̀ wá, àti pé Ilé Ifẹ̀ ni gbogbo wọn ti gba adé orí àti ọ̀pá àṣẹ wọn. Ṣùgbọ́n nínú gbogbo àwọn ìlú tó tara Ilé Ifẹ̀ jáde wọ̀nyí, Ọ̀yọ́ nìkan ni ó gbajúmọ̀ jùlọ. Ìlú olókìkí ni ìlú Ọ̀yọ́ ní ìgbà náà. Mò ń bọ̀ ná. Ìlú Ọ̀yọ́ tàbí Ọ̀yọ́ Ilé tàbí Kàtúngà jẹ́ ìlú olókìkí nítorí orí ilẹ̀ ọlọ́ràá tí ó dára fún ohun ọ̀gbìn ni Elédùà dá sí, àti pé ìlú náà bọ́ sí agbègbè káràkátà fún àwọn ìlú ẹ̀yìn odi tí ó súnmọ́ ilẹ̀ Yorùbá. Àwọn ọlọ́jà láti ìlú Núpé, ilẹ̀ Haúsá àti ìlú tí ó súnmọ́ etí òkun bíi Porto Novo dé ìlú Àṣántì tí ó wá ń rajà ṣe òwò ní ìlú Ọ̀yọ́. Láfikún àwọn aṣọ olówó iyebíye tí ó gbayì bí òfì àti aṣọ òkè, àwọ̀ ẹranko àti oríṣiríṣi nǹkan onírin tí àwọn alágbẹ̀dẹ ilẹ̀ Yorùbá rọ àti apẹ̀rẹ̀ àti nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó mú owó wọlé fún ìlú Ọ̀yọ́. Èyí pàápàá ló mú kí òkìkí ìlú Ọ̀yọ́ kàn káàkiri. Owó tí ìlú Ọ̀yọ́ rí nínú àwọn òwò yìí ni Aláàfin àti àwọn alákòóso rẹ̀ fi ra ohun ogun bí ẹṣin láti ilẹ̀ Haúsá. Àwọn ẹṣin, àdá, idà, ọfà àti ìbọn ní ìlú Ọ̀yọ́ fi ń kọjú ìjà sí ìlúkìlú tó bá fẹ́ gbéná wojú ẹkùn, tí àwọn jagunjagun sì ń dáàbò bo ìlú Ọ̀yọ́. Ogun pọ̀ nígbà náà lọ́hùn-ún nílẹ̀ Yorùbá àti ní ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Ogun yìí sì ni wọ́n fi ń gbalẹ̀, ni wọ́n fi ń gbàlú mọ́ra wọn lọ́wọ́. Báyìí sì ni ìlú Ọ̀yọ́ náà fi borí, tí wọ́n sì ṣẹ́gun, tí wọ́n gba ìlú lọ́wọ́ onílùú. Àwọn tí wọ́n kó bọ̀ láti ìlú náà ní wá di ẹrú ní ilé Aláàfin, ní wá di ẹrú tí ń ṣiṣẹ́ fún Aláàfin, Ìyálóde àti àwọn olóyè mìíràn. Ààfin Ọ̀yọ́ Ilé sì bolẹ̀, ó gbalẹ̀. Àárín ìlú sì ni ààfin Ọ̀yọ́ Ilé gbé wà. Lẹ́gbẹ̀ẹ́ ààfin bákan náà sì ni ọjà ọba náà wà. Ògiri tí ó sì ga fíofío tí ó nílẹ̀kùn onírin 17 ni ó rọ̀gbà yí ààfin àti ọjà ọba ká, èyí tí ó dúró gẹ́gẹ́ bí ìdáàbòbò tàbí ibodè fún ààfin ọba àti ọjà ọba bákan náà. Nínú ààfin yìí, ọba nìkan kọ́ ní gbébẹ̀ o. Ọba àtàwọn olórí, àrẹ̀mọ àtàwọn tó kù, ẹ̀ṣọ́, àwọn ẹbí ọba náà nígbà mìíràn ní gbé nínú ààfin. Ilé ọlá ni ààfin jẹ́. Yorùbá mọ Oòduà o. Ẹ kú ètò. N ò rántí sọ pé ọ̀ranyàn tàbí ọ̀rànmíyàn